Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ń sọ nípa ọ̀rọ̀ tí kábíyèsí olúwo ti ilẹ̀ Ìwó ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ọba Abdulrasheed Adéwálé Àkànbí tìlú àkọ́kọ́ tó sọ nípa ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Bẹ́ẹ̀ làwọn kan sọ wípé ó jẹ́ ṣe kó jẹ́ wípé nǹkan ti bọ́ sí olúwo lọ́wọ́, ìní kábíyèsí fi ń sọ irú ọ̀rọ̀ náà níta gbangba náà. Ẹ rántí pé ní ọjọ́ méjì sẹ́yìn, ìyẹn ọjọ́ ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday, ọjọ́ kejì oṣù kẹrin tí a wà yìí, ẹni olúwo gbé sórí ẹ̀rọ ayélujára lẹ́yìn tí Tinubu gbàlejò àwọn ọba lọ́balọ́ba lórílẹ̀‐èdè yìí ní ilé ìjọba orílẹ̀‐èdè tó ń pè l'Aso Villa l'Àbújá, níbi tó ti bá wọn ṣínú àwẹ̀ Ramadan ìyún iftar. Lẹ́yìn tí olúwo tó bá Tinubu ṣèpàdé ló gbé àwòrán òun àti Tinubu níbi ìpàdé náà sórí ẹ̀rọ ayélujára, tí kábíyèsí sì bẹ̀rẹ̀ sí ní máa yin Tinubu. Ó ní Tinubu ni ààrẹ Nàìjíríà tó ti dára jù, àti wípé kò sí ààrẹ Nàìjíríà nínú ìtàn tó ṣe dáadáa tó Tinubu. Olúwo wa ń jẹ́ kó di mímọ̀ o wípé kí gbogbo àwọn ọ̀tá Tinubu, àwọn tí kò gbà tiẹ̀, kí wọ́n tètè lọ jáwọ́ ǹdí àbòsí, kí wọ́n sì darapọ̀ mọ́ nítorí pé ìjọba ẹ̀ ló ti dára jù. Kódà ó ládùúrà àwọn ni pé Tinubu yóò ṣe dáadáa débi pé àwọn ọmọ Nàìjíríà fúnra wọn ni wọn yóò máa bẹ̀ẹ́ lọ́dún 2027, ìyẹn tó bá wọlé sáà kejì pé kó tún ṣe sáà kẹta sí i. Lẹ́yìn tí olúwo ti sọ̀rọ̀ ẹ̀ lórí ẹ̀rọ ayélujára làwọn èèyàn máa ti ń sọ̀rọ̀ sí kábíyèsí. Àwọn kan ní lóòótọ́ ó lẹ́tọ̀ọ́ láti ṣàtìlẹ́yìn fún Tinubu àti pé n tó ń ṣe dára, ṣùgbọ́n kó wá sọ wípé Tinubu ní ìjọba ẹ̀ tí ì dára jù nínú ètò orílẹ̀-èdè yìí. Wọ́n lásọjù ọ̀rọ̀ ni wọ́n níjọba Tinubu tí kò tí ì lo ọdún kan ní ipò, tó jẹ́ wípé ara kò tí ì máa tu àwọn èèyàn gan pẹ̀lú bóun gúngùn kan bó ṣe gba gbogbooro. Wọ́n ní olúwo wa ń sọ wípé irú ìjọba bẹ́ẹ̀ ló ti dára jù nínú ìtàn Nàìjíríà. Wọ́n ní kò yẹ kí irú ọba aládé kó máa sọ̀rọ̀ àsọjù bẹ́ẹ̀. Kódà wọ́n ní Tinubu fún rẹ̀ kò ní gbarú ọ̀rọ̀ náà lọ́wọ́ ẹnikẹ́ni pé ìjọba ọ̀hún tó ń ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ tí ìpọ́dún kan ni ló dáa jù nínú ìtàn Nàìjíríà, nítorí pé ìlú le koko kọjá sísọ lábẹ́ Tinubu èyí tí kò ṣẹlẹ̀ lábẹ́ ìjọba kan rí. Èyí Tinubu náà sọ tó fi fagilé ayẹyẹ ọjọ́ bíi ọdún 72 72 years birthday tó yẹ kó wáyé ní ọ̀sẹ̀ méjì sẹ́yìn, tó sì jẹ́ wípé àwọn èèyàn ti ń sọ̀rọ̀ sí kábíyèsí ìpè bó bá tiẹ̀ fẹ́ gbóríyìn fún Tinubu tó fẹ́ jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé tiẹ̀ ló ń ṣe, kí wá ṣerú ọ̀rọ̀ náà ipò ní ààrẹ orílẹ̀-èdè yìí tó dára jù nínú ìtàn ló yẹ kó máa sọ.